Olorun Mustafa o lo mu se bi yoba Olorun Mustafa o lo mu se bi yoba awon kan bi mi lere te ba wo lo se je emi mi mo la se ri e wa o fi sako ilala Olorun Mustafa o lo mu se bi yoba Olorun alaafia Olorun iyanu ati agbara toke wa ki o so kale saye loruko Jesu amen gbogbo nta pe ni agbara labe orun ton di olowo ninu rin aje asi ori re loruko Jesu ogo orun pamale loruko Jesu amen gbogbo wa joji tin ta ko ogo re ati agbara tin fa oseyin ni ikorita ogo loruko Jesu orun ma doju ti won amen ogo e ma jade amen wa ri mu loruko Jesu amen be ni yori amen Jesu oluwa wa amen oruko mi ni apostle dr smo Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality sebi oba bus stop gbare mu idiobi airport area ni ilu Ibadan ogo eyan e tun jade ma bo oyo alaafi e fu alejo baba sebi oba de iso de agbara nla to ma dilu oyo atagbegbe titi ayeraye seto lati kun alawa iranlowo la toke wa ma so kale pelu owo agbara la olorun igbe baba sebi oba agbara baba wa ati olorun wa mo gbadura fun gbogbo eyan to n gbo mi ni oruko Jesu ba mi ya won lenu amen aye ra ni tumo amen Jesu oluwa wa amen ati wa ni abala alabayi ala akoko to wa nbi iranse ilohun lala olori odo nla ni waju ohun oni sugbon loju ala na o de belu odo na sugbon nigba to belu odo na o wari igi mango meji oni kan ti pon dada o mejeji lo leso ikan pon ama ekeji ko ti pon o wa bere si ka e to pon yi o de bere si pe fun awon eniyan ni oju ala re ti ti o fi taji now ituma ala re ni pe odo lati iwori ni o tumo si owo iberu kan to nbo ni waju re ati isele kan ti nbo ni waju re fun ara re lo fowo ara re si afowo fa lati bo sinu wahala na sugbon leyin wahala na o ma je ibukun fun o ibukun layi a po de bi pe gbogbo awon to yi oka ni yo je ninu ibukun na o dara pupo koda o tun ni tojo nla iyen ni ti o ti pon to ibukun la nbo leyin wahala die ti wo yo ri loruko Jesu wa bori amen boni wa bori amen eni keji ni won lala won lawon ri iranse olorun kan ni church awon o wa n gbadura fun awon eniyan ama igba to de odo ti e o koja lodo e ko gbadura fun o de koja lo sodo awon miran o de n gbadura fun awon miran titi o fi taji iranse olorun ye ko gbadura fun eleyi nilo adura ikankan be lowo re to nse to ba iranse olorun loju ala ni opopolopo igba angeli olorun ni iwori na oni gba to lodo e to koja kankan be lowo to dimowo ti o je ki awon orun ko ri o nitori na wa gbadura wa de sora wa de yi ara re wo kene mo nse to lodi loruko Jesu ni mo gbadura ogun aye o ni bori e amen yi ara re wo loruko Jesu wa bori amen enikan lala won la won ri won so fun won ori bibeli kan ni iwe Luke ori kejo amon so ese na fun loju ala o de taji to bari any chapter
ni oju ala won so fun abi won fi han o to ba ti ji koja sibe ko lo ka olo fe ba o so oro ke iwo lo loro yen to lo fe ba o so ka ni pe ese ke ni wa mo lo sese na so loka chapter chapter 8 yen ko wo kan to sere laye e ati kan to wa ni oro na olo fe to so na ninu ori yen ni loruko jesu wa ri anugba amen o wa gbadura gbogbo en to ngbo mi ta ba ri agbara kan abi ri ajo kan loju ala re to lo fa fa ko ba fo abo la moju eje jesu o ya ko pare amen wa ri anugba amen ya yo ase fun o jesu oluwa wa amen abi glory se bi oba ni si oni wa ibi ni si oni Olorun mi ni mo ran gaga bi alagbara ati alase julo sinu aye re loni agbara se yori orun ma gbe wo loruko Jesu amen gbogbo ti eyan ba se laye to ba fe se ase yori o nilo agbara Olorun mo wi ni oruko Jesu ti Nazareti eni to ran mi ni se agbara se yori ninu ori ajo re orun ma gbe wo amen wa de ri anugba amen Jesu oluwa wa amen o gbogbo teyan ba se laye agbara Olorun lo nilo ti o ba si agbara Olorun ati sase yori o ma le gan agbara ni gbogbo aye wa kakiri oniruuru eniyan ni won ti wa kakiri won wa ko de sibi to ti le ri agbara na bi ko se ni odo Olorun ani Jesu papa fi di e mule pe ijoba oruga papa o di afagbara wo awon to ba ni agbara lo ma fi pagba iwe Matthew ori kokanla ni ese keji la lo so be gbo mi dada bi oluwa ti be ti emi e wa agbara to nilo lati si asiyori ninu orin ajo re loruko Jesu o ya agbara na amen be eyan fe si oselu si asiyori o nilo agbara Olorun be eyan ba fe si se oluwa si asiyori agbara Olorun ni be ma be eyan fe ta oja kota debi pa awon yan mo pe eleyi o ti di oloja nla agbara Olorun ni bo je ise owo lo nse to ba fe je eyan be to fe dide kayo mo pe yes iwo se ise agbara Olorun ni lai si agbara awon agbara kan be te pe won mo fe ja eyan bo ni o gboro gba won laye idi niyi ta mo wa ninu awe ati adura yi ni ododun bi foundation for odun ni oruko Oluwa to daye ati orun o ma debi to nlo amen be eyan fe joba ti o ba si agbara Olorun ko le debe because ipo obo o ki se fe nikan oniruuru eniyan lo fe debe gbogbo ipo ta wa laye opopolopo eniyan ni won gbadura fun koda laarin ebi kan olukuluku ngbadura ko je to ma wa loke ani se ni adugbo to wa awon eyan gbadura awon na fe doke gbogbo bi teyan ba wa laye o nilo lati bere fun agbara Olorun ko le sasiyori o je mo pe ninu iwe mo papa ta ba wo wa ri pe Solomoni ko ti eye ko debi oba rara agbara Olorun en lolo e ja lo won ti Solomoni ye gan bawo ni ire ajo ese ri bawo lo se je e je ka lo sinu wa won ba kini a wo ori kini ese ikokan laare Olawo iwe awon oba First King chapter 1 and verse 11 kilo wi Nathan si wi fun Bathsheba pe aha iya Solomoni yes iwo ko gbo pe Adonija omo Agati joba ko se pe o ti joba already Adonija egbon Solomoni o ti joba won ti yan gege bi oba gbogbo awon soja patapata lo wa leyin e gbogbo awon soja patapata awon lori ogun baba re awon jobu to je akoni to je igbakeji baba e o gangan o wa nbe nibi ti ati yan Adonija gege bi oba ari won ti ta won ti fun ipe ni gbogbo akoko na o ko to ba se ni Israeli to ba ti fun ipe o pari but now ko ni wo ni leyin amo ni awon soja to po o ni awon alagbara won support e sugbon ko ni woli e wa gbo e ka suaju Dafidi Oluwa wa ko si mo. Dafidi Oluwa ko mo. Won ti na yan oba leyin Dafidi. Kilode ti won se be nitori pe won o ni agbara oro Olorun, won o ni eko oro Olorun, ko si mo, ko si ororo woli ni ori re. Nitori na won ile jeje kuro agbara lo lack.
ti o ba je pe adonija o la ki agbara ebi mimo to ba je pe o la ki agbara woli ti o ba je pe o la ki kan won ni iba joba je gbe ori e ni joba iba wa gbogbo eyan ba support e ba ti le yo kuro nbe lai lai be eyan ba wa ni ipo kan ti o ba si agbara olorun o je mo pe o gboro ma gbadura gidi gidi tori pe ti o ba si agbara olorun agbara mi na le kolu a de le kuro nbe pata pata e ba mi lo si 45 nigba ti wo le Nathaniel ati Sadoku alufa ti won support Solomon ki lo sele e kawe fun mi Sadoku Alufa ati Natani. Yes. Wole si ti fi ororo yan ni Sadoku. Sadoku Alufa ati Woli Natani. Won ti fi ororo yan Solomon gege bi oba. Yes. Leyin igba ton ti kede Adonija. Won sese wa fi ororo yan. Yes. Won si fi ayo goke lati be wa. Won de fi ayo goke lati be wa. To be ti ilu si wo. Ilu wa gbara ti ho. Eyi ni ariwo ti e ti gbo. Eni ni ariwo ti e ti gbo. Solomon si joko lori te ijoba pelu. Solomon lo wa joko lori te ijoba tori pe agbara Olorun ti leyin gbo mi dada ipo to leye o ma debe loruko Jesu. Amen. Ni pa agbara Olorun mo ni wa debe. Amen. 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 Gbogbo eniyan lo ni ilepa. Kini lepa re fun odun 2021 so mo pe akori program yi o na ni agbara aseyori o gboro si aseyori re ni odun yi ni toto ogun wa nile baba re ogun wa nile iya re iwo ni ko sa gba agbara olorun laye a o gbadura en to da aye ati orun o ma je ko bori oruko Jesu amen adura lo ngba agbara o ki gba awon kan wa ti won ti fi ara ji sinu adura won de se aseyori awon iko olorun won fi ara won ji sinu adura lo ma mu won se aseyori o gbodo gbadura iwo gan nilu adura o nilu adura ninu ile o nilu adura nibi ise tori pe awon agbara ti mo fe jayan bo ati agbara ti fe keyin o lo to ba nibi lo o gbodo fi aye sile fun agbara olorun ni mo se kede pe e jajo gbadura yi e jajo gbawa e kede awe fufufo iwo gba pupase gba ni pupa ka jo gbadura in lo na nu be ni o ti lo die die o ti lo pe meta die die wa ko pe pe 40 lati 40 o de 50 apari eniyan awo ki pa eniyan ja jo gbadura ki won na bo ibi ki ga nbe ta se to fu o to gboro de be te wo si waju bi woli ni mo soro aset kokoro asi ori o ya gba amen odokunrin yen o ya gba amen odobirin yen o ya gba amen arakunrin o ya gba amen arabirin o ya gba amen aragba o ya gba amen o yen o ya gba amen o gboro si asi ori ni odun yi 2021 my year of celebration won gboro celebrate e lodun yi iwo ni ko di amure ka jo gbadura loruko Jesu wa ri adogba amen to ba gbagbo bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro agbara aseyori ati wa tomo ati wa toko ati wa taya o ya gba amen amen Yesu Oluwa wa amen engineer ya ka gbo eri ka lo gbadura to gbona ki lo ja si ewi ewi oruko yi ati bi te tin pe lati ilu lori ni ilore kene toluwa se fun yin ka toluwa se fun mi ni pe ni October yen ni mo kan si radio mi ni October ba gbo ba gbo iyaro yen bi mo se n bo wa n bo lati gba yen ni mo ti wa n bo lararo ni 7:30 to 7:30 to 8 yen te ma n se ni iyaro yen be ni o je nikan ki aisan kan da mi lamu lami bi okan mi ta ti o de ti to kan bi odun me dogun ni se ti kini e ti yo mi lenu ko si logun ti mi ti lo ṣugbọn lenu gba ti mo ti bere si gbo iri aro yen pelu mi ta ma n bu siwaju a
mo lo ra ororo se ba ti be si gbadu ama de gburu yen soke ma ta ba ti bless e ti ba re ti se ba re ba ba ti gbadu atama to olorun se bi oba ninu aye mi o do gba awon eyan se nje ni mi na fe je ni pataki kan to te wa lorun mi olorun ko fun mi leri je ṣùgbọ́n ní ìyàlẹ́nu ọlọ́run látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí mú mi àti òróró yẹn ti níyẹn ti wá ń rì mí mi. Bí ìwòlí Ọlọ́run àlàyé mo pàláṣẹ lọ́gán àti lọ́gán kò parẹ́ pátápátá lórúkọ Jésù. Ẹ ò ní gbọ́ mọ́ lórúkọ Jésù. Ìlérí ọ̀rọ̀ àṣẹ fún yín. Gbogbo ẹni bá gbàgbọ́ lórúkọ Jésù ọ̀rọ̀ àlàyé wọ kọjá. Àmì Jésù. Olúwa wa. Àmì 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 lórúkọ Jésù. Yóò dára fún yín. Béèyàn bá ti lẹ́rìí tó bá ti sẹ́ndì mẹ́sáàgì ẹ a máa pè é láti gbọ́ ẹ̀rí rẹ̀. Bàbá mo ìlú Ìlọrin ó wù mí kẹ wá sí ìlú Ìlọrin láti wá ṣe gbogbo iṣẹ́ tó lọ́run rán yín wọ̀nyí kẹ wá jẹ́ fáwọn ará Ìlọrin. Ẹ máa retí wa alágbára lọ́wọ́ à ń bọ̀ Ìlọrin. Èyí Kwara ẹ máa retí wa lágbára. Kí ló já sí ẹ̀rí ẹ̀rí. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Orúkọ mi ni Dúpẹ́ David. Mo ń pè lẹ́yìn àti rírò. Ọkẹ̀ kẹ́ni tó lúwa ṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá Ṣebí Ọba nítorí irú ìwòye àná ni ọ̀fiànṣẹ́ mi ń bá mi sọ̀rọ̀. Ó wà panic ẹ̀rùmbà because ibi tó ti ń ṣiṣẹ́ àwọn tọ́jọ bẹ̀rẹ̀ àwọn mẹ́ta ìta tọ́jọ bẹ̀rẹ̀ wọ́n ti dá wọn dúró sìn. And ibi iṣẹ́ yẹn wọ́n kì í fún àwọn èèyàn ní contract ńlá ńlá because pé ọ̀rọ̀ corona tó wà ńlẹ̀ tí wọn ò fẹ́ kẹ́ pé maybe gbèsè máa wà lọ́rùn wọn. Nígbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n fún ní 15 days contract. So òun ló ní contract tó tóbi jù níbi bẹ̀. Àwọn èèyàn even everybody àwọn tó bá ń bẹ̀ tó ti ṣe ọdún bẹ̀ gan wọ́n wà surprise pé how come tó fi ní 15 days contract ẹgbẹ́ àwọn yòókù contract 4 days. Ọ̀sẹ̀ kan ẹni tó gba contract pọ̀ jù ń bẹ̀ ọ̀sẹ̀ kan lọ́ máa ń fún wọn. Wọ́n máa ń renew ẹ̀ fún wọn tẹ́pẹ́ ọ̀sẹ̀ kan lọ́ máa ń renew títí tó fi ṣe iye ọdún tó fi wà ń bẹ̀. Mo ṣáà sọ fún nígbà tó sọ fún mi mo ní kó ṣàmà sọ fún wọn pé kó máa fi bẹ́ẹ̀ bá anybody sọ̀rọ̀ pé kó ṣáà ní òun ò mọ Ọlọ́run ló ṣe. Mo ṣáà bá mi sọ̀rọ̀ lánàá pé contract òun máa tán lè ní òun ò dẹ̀ mọ nǹkan tó wọn bíbù yẹn fún mi fóun. Ó ṣáà ó wà panic. Pàtó di ní alẹ́ àná tí mo fẹ́ sùn mo bẹ̀rẹ̀ sí gbàdúrà mo ké mo ní tó bá jẹ́ pé òótọ́ ni Ọlọ́run pé Bàbá Ṣebí Ọba. Ìwọ Ọlọ́run kọ́kọ́ renew contract ẹ̀ tó bá lọ ẹ̀rín ni kó fi padà wálé. Tí ọ̀rọ̀ bá fún ju èyí tó ń tẹ́lẹ̀ àní kó tiẹ̀ fún kó tó èyí tó tọ́ renew fún yìí. Wọ́n á tún máa fi di nípàlẹ̀ yìí o. Òun ló sọ fún mi ó ní pé wọ́n renew ẹ̀ títí di ending of this month again which is another 15 days. So torí náà ló fi jẹ́ kí n pé kí n dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní ẹni bá dúpẹ́ orí èyí ó máa tún rí mi gbà. Ọkọ náà Bàbá Ṣebí Ọba kó túbọ̀ bá wa ṣe ìyókù kí ẹ̀dìtì kó lọ gẹ́gẹ́. Tọ́ mo gbàdúrà lórúkọ Olúwa. Mo gbàdúrà lórúkọ Olúwa tó dá ayé àti ọ̀run. Ẹni tó fi àpẹẹrẹ ìyanu hàn nínú ayé rẹ. Ǹjẹ́ kó tẹ̀síwájú nínú ìyanu rẹ̀ ní orúkọ Jésù. Ọ̀run máa la ọ̀nà rẹ̀ pátápátá lórúkọ Jésù. Mo gbàdúrà gbogbo ẹ tó bá ń gbọ́rọ̀ èyí tó bá ti gbàgbọ́ ọ̀run á yà wọ́n lẹ́nu. Jésù Olúwa wa. Ìwọ lè rí kọ́ màmí sáré wá gba ìgbàlá rẹ̀ owó kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù Ọlọ́run ọ̀rọ̀ lórúkọ mo bẹ ayé rẹ wò. Agbára ọ̀rọ̀ lórúkọ yẹ kó wọnú ayé rẹ. Agbára òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù kó wọnú iṣẹ́ rẹ. Sáré pariwo Ọlọ́run ọ̀rọ̀ ó yá tú ayé mi mọ̀ wá ayé mi palẹ̀ kó tú mi mẹ́ sọ́dọ̀ àdúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ Ọlọ́run ọ̀rọ̀ ó yá wá ayé mi palẹ̀ kó tú mi mọ́ tú mi mọ́ tú mi mọ́ ọ̀rọ̀ fún mi palẹ̀ kó tú mi mọ́ ọ̀rọ̀
ajo mi dope o lo egbe wo mi tawo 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 la sada dura orugo jesu orugo jesu orugo jesu eh mi mi o alara alara o ya wo na ye mi o wo na ye mi wo na ye mi wo na ye mi Mama baba bere fun agbara agbara lo le fi rinrin ajo yi dope agbara ni o fi ni si oko mu agbara ni o fi ni si aya mu agbara ni o ore re o fi ni bo lowo re sare pariwo oluwa gbe agbara wo mi tomo tomo toko toko sada dua oluwa jesu oluwa jesu oluwa jesu e mi mi mo aye aye wo mi gbe agbara wo mi gbe agbara wo mi gbe agbara wo mi gbe agbara wo mi soke mama baba to n gbo mi lowo lowo loruko jesu agbara ni mo bere fun orun gbe agbara wo amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi olorun mi lati oke wa ni mo ti bere fun agbara se yori nitori ran se to n gbo mi ni oruko jesu ewo ni agbara amen nitori pe iwo gbagbo ni oruko jesu o ya gbagbara amen gbara tin si aseyori o ya gba amen o ya gba amen o ya gba amen o ya gba amen ni oruko jesu oro re adayo amen wa de se bi oba amen jesu oluwa wa amen mo mo po se ma pe o wa de rerin ayo oruko jesu amen ati wa ninu awe ati adura ala adota ojo eleyi ni ojo Tuesday to je program to wa no 50 days ti 2021 ta o kokko jade lo si agbegbe apata eyin te wa le apata e mura sile laaro yi woli nbo ni oruko Jesu o se aseyori amen awon ase ti mo jade ninu ipade adura adota ojo o ni agbara pupo bene loruko Jesu wa ri anugba ejo jo pade bayi ka ro ojo ase adura tori e ki ite o yi pada loruko Jesu wa ra anugba amen baba kuro be a pade ni soka lagu mejila lagu meta a pade ni olunloyo eyin eyan temi ni oyo e o e ma mura sile lagbara olorun ni ola a pade eje ki baba wa kabiyesi oba lamidi Olai wola Adeyemi iku baba yeye alaafin ofoyo loruko Jesu e ma pe lori ase loruko Jesu amen mo gbadura gbogbo eyin loba loba ati gbogbo eyin high chief loruko Jesu mo ni e ma pe lori loruko Jesu amen mo le ma pe lori loruko Jesu amen ilu oyo loruko Jesu oya gba itura amen e gba itura amen loruko oya e gba itura amen lagbara olorun a ma pade lola lagun meri ni otula ati ojo Friday ati kede tele e jajo pade ibo lati ma pade ni Ladigbolu Grammar School inu feed ye lati pade ni ona owode loruko Jesu ayera fo amen e mura sile awon ase kan be to ma jade omo re to wa ni dale o gboro si aseyori iwo to wa ni gboro ilu oyo o gboro si aseyori nitori na lati gbe awon iko olorun jade lati wa si ilu oyo ninu owo ati adura ala adota ojo e gbo mi gbogbo agbara ti ba ndi olowo ti tako o loruko Jesu orun danosun amen wa de ri anugba amen Jesu oluwa wa amen
kona ba sile fui bere tabi ya bia dra 070 4178 0219. Send the message at your relay 080 820 8888. Loruko Jesu oro adayo amen wo tolorun ba fi si lokan lati support the program yi lati se oko fun ise iranse yi ko number sile 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu aye ra fo amen eyin olojo bi oni ati eyin ti en se wedding anniversary yi mo ki yin pe eku odun eni tori odun le nse mo wa gbadura ni woyi amadun te to ma se iranti iru ayajo bayi loruko Jesu wa ti wa ninu ola amen gbogbo ti aye gba lowo re abinu egbeyawo re ti o je ki adun re kokun loruko Jesu o ya gba pada amen je o de dara fun o amen happy birthday and happy wedding anniversary loruko Jesu wa ri anugba amen wa de serere je o de dara fun o amen bo ra jade amen irawo re atan amen irawo re atan amen wa de se bi oba amen be ni yori amen Jesu oluwa wa amen eyin ti laba owo ni ogun pa eku mura ni ojo Thursday laago mokanla laaro ambo ni program layen loruko Jesu e gbo mi mo so bi aso tele gbogbo eyin oloja won yi loruko Jesu e ma din la amen ise re ma dide amen abi si olomi ye wole mo ro oro jade oro agbara bi iwo ba gbagbo ni oruko Jesu ase ase yori oya ko wo inu e lo amen gba lo ko wo inu e amen ise be jenu ya ko ma sele amen gba yanu re gba yanu gba yanu gba yanu oya gba yanu oya gba yanu oya gba yanu oya gba yanu amen igbagbo to fi na soke igbagbo to fi gbe owo re le igbagbo yen na lo ma sise iyanu laye re olorun niwon igba to ba gbe ile fi se iran mi mo gbadura loruko Jesu iwo iranse yi o ni kaba ma adura amen o ma kajo adura amen olorun ma da olorun amen aye ra ri iyanu amen ise ra ri iyanu amen omo ra ri iyanu amen loruko wa ri iyanu amen gba iyanu re gba iyanu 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 amen wa nyo olorun logo amen o de ti ri be amen o le yi pada amen yesu oluwa wa amen igbagbo okan re ni mo fe ko fi wi pe emi gbagbo le ri ko gbogbo eyan e ti
níbi ìsọjí yìí o. Ọyọ for Christ 2021. Tó o bá lè wá. Dájúdájú wọn máa celebrate ẹ lọ́dún ìgbà b